Ìwúre ọjọ́ ajé. Ẹ máa wí tẹ̀lé mi. Ẹnikẹ́ni tó bá ń bínú òṣùpá, ọwọ́ rẹ̀ ò tó. Gbogbo ẹnikẹ́ni tó bá ń bínú mi, mo ti digi eléèrà látòní lọ. Àgbéjúlẹ̀ lọmọdé ń gbégi eléèrà. Elédùà, jẹ́ kí ìdáàbòbò rẹ ó dájú lórí mi. Orí mi mo dì ọ́ mú. Dákun, má jẹ́ kí n jábọ́. Adìẹ mi tí ń fẹsẹ̀ tánlẹ̀. Ire ní ń wà. Ire owó ni mo fẹ́. Ajé, dákun bùbá mi jẹ. Ajé o, ọwọ́ ni kí n ti ní ọ. Jọ̀wọ́, má jẹ́ kí n ní ọ lọ́rùn. Ajé ògúngúlùsọ̀. Ajé onísọ̀ ibòji. Ànímọ́ owó fún gbogbo ẹni tó ti ní. Ìpèsè fáwọn tí kò ní. Gbogbo ẹni bá sì jẹ gbèsè, ọba jẹ́ wọ́n ń rí san kó tó dẹ̀sín. Èmi ti rí tajé ṣe lọ́sẹ̀ yìí o. Owó dé, ìṣẹ́ yàgò. Mo ti dolóríire láwùjọ àwọn ènìyàn. Nítorí ire ni tèmi, ire ni tàwa lọ́jọ́ gbogbo. Ọjọ́ ajé òní, ọjọ́ ajé tòótọ́ ni ó jẹ́ fún gbogbo ẹni tí ń ṣiṣẹ́ ajé. Ó yá, gbéra ńlẹ̀, dìde ó lọ nawọ́ májé tirẹ̀. Èmi ti fi Olódùmarè sìn ọ́ o. A kì í sì gbójúlé Elédùà kẹ́rù ó tún bani. Bàbá ń bẹ lẹ́yìn rẹ̀ digbí. Ìwọ ò lè tẹ́. Àṣẹ Èdùmàrè. Gbéra ńlẹ̀, òwúrọ̀ lọ́jọ́. Wàá ṣeré.